Hallelujah. Hallelujah. Àwa tí Ọlọ́run dá láre tí ó dá sí ẹ jẹ́ ká ké hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Lówùúrọ̀ yìí ṣe ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Ọba tó dá wa sí, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba tó lo gbogbo lódùlódù. Àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, àwọn kan lájọ bẹ̀rẹ̀ oṣù tí a tún mú yìí, àwọn kan lájọ lo oṣù kẹsàn-án kọjá. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbóṣùbà ọ̀kárí fún Ọlọ́run ni. Torí ibojì ò lè mọ́pẹ́ wá fún, ìsà òkú ò lè yìn. Àwọn alààyè náà ni ó máa gbé Ọlọ́run ga. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tó pa wá mọ́, Ọlọ́run náà kò ní fi wá sílẹ̀. Ará mi nínú Olúwa, tí a bá wo ẹ̀kọ́ tí wọ́n kà fún wa nínú ìwé Ábákúkù orí ìkejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹsàn-án. Àwọn tó bá fẹ́ bá mi ka ẹ̀kọ́ yẹn kí wọ́n lo ẹ̀rọ amóhùngbógbàmù tí à ń lò ti ṣe microphone, kí wọ́n bá mi lò ó kí á lè gbọ́ wa dáadáa. Ọlọ́run ní ètò fún wa. Ọlọ́run sì fẹ́ kí a ṣe ìfẹ́ tòun. Hallelujah. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ tòun. Ìfẹ́ rẹ̀ ló fẹ́ ká ṣe. Kò fẹ́ kí ẹnikẹ́ni nínú wa kó ṣègbé. Bákan náà, kò fẹ́ kí ẹnikẹ́ni nínú wa kó di ẹni ìtanù. Ìwé Ábákúkù yìí ni Ọlọ́run rán sí wa ní oṣù yìí, eléyìí tí ó fi ń bá wa sọ ọ̀rọ̀ láti lè mú bí a ṣe lè rin ìrìn àjò oṣù tuntun yìí. Lórúkọ Jésù ló dára fún wa. Òní yóò dára fún èmi àtẹ̀yin. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ yẹn nínú ìwé Ábákúkù orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹsàn-án. Èpè ni fún Ábákúkù orí kejì ẹsẹ̀ kẹsàn-án. Èpè ni fún ẹni tí ń jẹ èrè ìjẹkújẹ sí ilé rẹ̀ kí ó lè bá gbé ìtẹ́ rẹ̀ ka ibi gíga kí a lè bá gbà á sílẹ̀ kúrò lọ́wọ́ ibi. Ẹ ṣé. Hallelujah. Hallelujah. Mi ò ní fẹ́ tẹra mọ́ àwọn kan wọ̀nyí púpọ̀. Tí a bá wo ìwé Jeremáyà
orí karùn-ún ẹsẹ̀ 26 ó ní láàrin àwọn ènìyàn mi láti rí àwọn ènìyàn ìkà, ó ní wọ́n bá bí ibùba bí àgbò tí a fi ń kó ẹyẹ nínú igbó, ó ní wọ́n dẹ okùn wọn, wọ́n dẹ pápẹ́, wọ́n fi mú ènìyàn, ó ní nítorí rẹ̀ ni wọ́n ṣe di ńlá tó sì di ọlọ́rọ̀. Hallelujah. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa ní ibi báyìí òun ni pé ẹni tí ń jẹ èrè jẹkújẹ sí ilé rẹ̀ ló lè bá gbé ìtẹ́ rẹ̀ ka ibi gíga. Lóṣù yìí Ọlọ́run bá kúkú sọ̀rọ̀ nínú ìrìn àjò tí à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí nípa àwọn ènìyàn tí wọ́n máa ń wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti kọ́rọ̀ jọ, tí wọ́n wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi gbé ara wọn ga, kásáré pápẹ́pẹ́ lọ́dọ́gbọ́n sí lọ́wọ́ àwọn tí ó sọnù. Hallelujah. So kí wọ́n bá lè di ẹni gíga, kí a bá lè gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ ibi, ẹni pé wọ́n fẹ́ bọ́ kúrò lọ́wọ́ àwọn ìṣòro. Wọ́n believe pé táwọn bá ti lówó, táwọn bá ti di èèyàn ńlá, wọ́n believe pé ìṣòro kankan ò ní sí mọ́. Ẹ̀kẹ́ hallelujah. Ọlọ́run wa ń bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀ pé ìgbé ni fún wọn gbogbo ẹni tí ń jẹ èrè jẹkújẹ, tó jẹ́ pé àwọn nǹkan tí kò nítumọ̀, àwọn nǹkan tí ò lè mú rí ògo Ọlọ́run, òun náà ni nǹkan tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ dáwọ́lé. Ọ̀rọ̀ yìí tọ́ wa sọ́nà lóṣù yìí pé gbogbo tó lè fa ìbínú Ọlọ́run, bóyá nídìí iṣẹ́ wa ni, nídìí okòwò wa ni, àwọn ẹlòmíràn tó bá ń tajà, ká kàn fi ṣàpẹẹrẹ, bóyá ẹni tó ń ta gààrí, àbẹ́ni tó ń ta ráìsì, àbẹ́ni tó ní àwọn kan kòróbá kan fi ń ta kan tó dọ́gbọ́n sí tó bá nídìí, àtẹ̀rí pé nígbà tíjọba gẹ̀ẹ́tì wọn ike ló ní kó máa lò. Ó lè yẹ pé àwọn kan wọ̀nyí ò dàbí àwọn tó ń kó mílíọ̀nù jẹ. Hallelujah. Àwọn nǹkan tá a fẹ́nu kan yá kan fi ṣàpẹẹrẹ ní, kò dàbí àwọn tó ń gbé gidi náà tí wọ́n lọ dáná, tí wọ́n gba ẹ̀mí ọmọ lọ́mọ, àbí àwọn tó ń gbé ọmọ lọ́mọ síbi kan tó máa ní oyè mú iye báyìí wá láti lè fi sọ́ra wọn di nǹkan pàtàkì kan bọ́ kúrò lábẹ́ àwọn kan tá a lè pè ní ibi tàbí ìpọ́njú. Ọlọ́run pè wọ́n ní ẹni ègbé. Lórúkọ Jésù, a ò ní rí wàhálà. Ẹ bá mi wo ẹsẹ̀ kẹwàá. Ìwọ ti gbìmọ̀ ìtìjú sí ilé rẹ̀ nípa kíké ènìyàn púpọ̀ kúrò, ó sì ti sẹ̀ sí ọkàn rẹ̀. Hallelujah. Hallelujah. Ẹlòmíì tí ó kó tó lè gbé ayé àfi kó pa wọn ní kejì ẹ̀. Kẹlòmíì tó ga àfi kó di ọmọ ẹlòmíì nígbèkùn. Òun ọ̀nà ẹnìkan lánàá mo ní bẹ́ẹ̀dì ẹ láìkì láti máa sáré lọ bí bẹ́ẹ̀dì tó ń ṣe tó ń ṣe nínú Ọlọ́run, bẹ́ẹ̀dì tó ń ṣe tó ń pa màálù tó ń pa àgùntàn, bẹ́ẹ̀dì tó ń ṣe tó ń pa gbogbo nǹkan. Hallelujah. Kẹlòmíì tó lè sọ pé òun ní láárí àbàtọ̀mọ̀lá kejì jẹ́. Ẹlòmíì nípa irọ́ pípa, ká parọ́ ọmọnìkejì, ká gbé ọmọnìkejì ṣubú. Hallelujah. Wọ́n tọ́lọ́run bá fẹ́ yọ gbogbo ètè àti ìdìtẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni ìkà, Ọlọ́run á kó ẹ lóṣù yìí. Ẹ wo Jósẹ́fù, wọ́n ṣe dìtẹ̀ mọ́ Jósẹ́fù tó, síbẹ̀síbẹ̀ ó débi ayọ̀ rẹ̀. Ọlọ́run tó mú Jósẹ́fù wọnú ayọ̀ rẹ̀ yóò mú ẹwọ náà ògo rẹ̀ lọ. Ọ̀pọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀, ọ̀pọ̀ kí àwọn ènìyàn kúrò torí kó ba lè gbáyé. Mo ti rà àwọn ẹlòmíì tó máa ń fi ènìyàn ra ẹ̀mí wọn padà, tí wọ́n fẹ́ kẹ́mi wọn kù. Ó ṣẹlẹ̀ dáadáa lójú mi nígbà tí mo wà ní ìjọ Ọlọ́run kan nítòsí bí. Bàbá ìyàwó, bàbá ọkọ
ó fẹ́ fi ọmọ tí ìyàwó bí fún ọmọ ẹ̀, ọmọ kan ṣoṣo tó bí fún ọmọ ẹ̀, ó fẹ́ fi dájọ́, ó fẹ́ fi ra ìgbà ayé ẹ̀ padà kó lè tún ní ẹ̀mí gígùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn wòlíì ìjọ mímọ́, wọ́n jẹ́ iṣẹ́ pé ẹnìkan fẹ́ ṣe bẹ́ẹ̀dè tó jẹ́ tó súnmọ́ nínú ẹbí. Ó ní báyìí bàbá ọkọ wọn ni wọ́n ní kò gbọ́dọ̀ mọ́ ọmọ yìí lọ́bẹ̀, wọ́n ní ẹ̀bùn tó bá dẹ̀ fún wọn ní kó gbà á, wọ́n ní kò gbọ́dọ̀ lo ẹ̀bùn yẹn. Ìgbà tó gba ẹ̀bùn yẹn, nǹkan tó ṣẹlẹ̀ dáadáa nínú sọ, ìgbà tó gba ẹ̀bùn yẹn, ó lọ sí ibi bẹ́ẹ̀dì yẹn lóòótọ́, kò mọ́ ọmọ yẹn lọ. Bàbá yẹn wá fi ẹ̀bùn yẹn ránṣẹ́ sí ọmọ yẹn, ìyá ọmọ yẹn gbà á, ó gbé wá sí chọ́ọ̀chì tí mo wà. Odidi oṣù 6 ni ẹ̀bùn yẹn lò lẹ́yìn búùtù mọ́tò mi. Ìgbà yẹn ni mo ń lo mọ́tò Benz v búùtù, mo páàkì ẹsẹ̀gbẹ́ kan bẹ̀. Ìgbà tó máa tó oṣù kejì, bàbá yẹn láti pe wúmà yẹn pé ìyàwó ọmọ ẹ̀ pé ẹ̀bùn tí mo ní kó fún ọmọ yẹn ò fún ni. Ó ní dádì òun fún, ó lóò fọmọ yẹn lẹ́bùn yẹn, ó ní dádì òun fún. Ó kúrò mẹ́ta kó ju ọ̀sẹ̀ kan lọ, bàbá yẹn fall sick. Inú sickness yẹn bàbá yẹn bá kú. Káwí pé obìnrin yẹn ò gba ẹ̀bùn yẹn ni ẹlòmíì ní ìbá fún lẹ́bùn yẹn, bọ̀ torí bóbìnrin yẹn gba ẹ̀bùn yẹn, òun ló jẹ́ ká ṣì bàbá yẹn tú. Tí bàbá yẹn bá ti rí pé ọmọ yẹn ò wá, tí ìyá ọmọ yẹn náà ò wá, á gbé ẹ̀bùn yẹn fẹ́ lómìn. Ṣùgbọ́n ọkàn yẹn ti balẹ̀ pé bó ti ń gbẹ́bùn yẹn lọ, ó máa lọ gbé fọ́mọ yẹn. Ìgbà tá a dẹ̀ tú ẹ̀bùn yẹn ò, kí ló wà nú ẹ̀bùn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan tá à ń sọ. Hallelujah ńlá o. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kà lẹ́sẹ̀ kẹwàá ni mò ń tú lọ́wọ́. N tó wà nú ẹ̀bùn tí mo gbé sẹ́yìn mọ́tò mi fóṣù 6, lọ́fíńdà kékeré àti lọ́fíńdà ńlá. Ó wá jẹ́ lọ́fíńdà tó lóòrùn dáadáa. Àwọn lọ́fíńdà àwọn olówó yẹn ni, ó ní òórùn tó yẹ pé tẹ bá ṣí báyìí, tẹ bá wo ara ẹ̀ rí àwọn díámọ̀ndì kankan nínú orúkọ tó fi kọ́. Lọ́fíńdà lásán tó hàn já wọ́n já lọ́fíńdà yẹn kìí ṣó ní ṣíṣí o, wọ́n bu ẹ̀tù sínú ẹ̀ o, wọ́n bu tùràrí sínú ẹ̀ o. Lọ́fíńdà tó ti seal pa, bọ̀ tí iṣẹ́ ti wọnú ẹ̀. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ fún yín, ǹjẹ́ mọ̀ wípé àwọn ke bọ́tù tẹ́ ń wò yìí, àwọn ìgò tẹ́ ń wò yìí, àwọn ajá wọ́n bẹ̀ ni odidi cross àgbélébù Jésù báyìí tí wọ́n gbé sí, tí wọ́n kìbọnú ìgò yẹn, tó wá kún bí ọrùn ẹ̀, ó wọlé sínú ìgò tó dẹ̀ kọ́ bàbá ẹ̀, tó kọ́ bàbá ẹ̀ tí ìgò yẹn dẹ̀ wà ń bẹ̀. Kílẹ̀ tó mọ́, a máa gbé cross yẹn wọnú ìgò yẹn. Ẹ̀ dẹ̀ máa wò pé báwo ló ṣe wọ bẹ̀. Báwo náà ṣe máa ń ṣe é? Wọ́n máa ń pe ìgò yọ nídìí ni. Ẹ̀kẹ́ hallelujah ńlá o. Wọ́n á pe ìgò yọ nídìí, wọ́n á wá gbà sí láti sàlẹ̀. Tọ́mádẹ̀ ti ṣe tán, wọ́n á dá padà. Ìgò yẹn á dẹ̀ tó wà bẹ́ẹ̀. Ẹ lọ sáwọn spiritual shop gbogbo, ẹ ra àwọn kándù 7 nínú ìgò, kándù 7 ẹ rí nínú ìgò tó wọ́n dì ní o, kì í ṣe pé wọ́n jù sí ní kọ̀ọ̀kan o. Wọ́n máa dì pẹ̀lú kọ́kọ́rọ́, wọ́n máa dì pa dáindáin. Wọ́n dẹ̀ máa gbé sínú ìgò, wọ́n á bu òróró sí. Ẹ tí rírí báwo ló ṣe wọnú ẹ̀. Ìyẹn ní àdìtú tó yẹ pé nígbàtà bá lọ fún yín pé mínírààsì mímu níbi bẹ́ẹ̀dẹ̀, kíní kan níbi ìnáwó, kìí kó yá pé mo kàn dẹ́m bẹ́ẹ̀dẹ̀ o. Bọ̀ nìkan tí mò ń tọ́ lásọ ni pé àwọn ọ̀nà tí àwọn èèyàn ń gbà lo ògo ènìyàn pọ̀. Tábà wo ẹ̀kọ́ yẹn ẹsẹ̀ kẹwàá, ó ní ìwọ ti gbìmọ̀ ìtìjú sí ilé rẹ nípa kíké ènìyàn púpọ̀ kúrò, ó sì ti ṣẹ̀ sí ọkàn rẹ. Yẹn ni pé ọ̀pọ̀ fẹ́ ga, ó dẹ̀ fẹ́ bá tẹnìkejì jẹ́. Torí kẹ́lòmíràn lè ga, torí kẹ́lòmíràn lè níyì, ó fẹ́ bá tẹnìkejì jẹ́. Ẹ̀kẹ́ hallelujah ńlá o. Mo ní àdúrà tí mi máa gbà lórúkọ Jésù. Ẹ bá mi wo ẹsẹ̀ 11. Nítorí tí òkúta yóò kígbe láti inú ògiri wá, àti igi ìdábù láti inú òpó wá, yóò sì dá lóhùn. Ègbé ni fún ẹni tí ó fi ẹ̀jẹ̀ kọ ìlú, tí ó sì fi àìṣedéédé tẹ ìlú ńlá dúró. Hallelujah. Ẹ wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, tá bá ní ká máa tẹ̀lé lọ, ọ̀rọ̀ òkùnkùn la gbọ́dọ̀ gbọ́, ṣùgbọ́n àwọn aláṣẹ ló fún wa lẹ́kọ̀ọ́ yìí pé ká fi bá yín sọ̀rọ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń gbé ara rẹ̀ rò nípa ẹ̀jẹ̀,
àwọn tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ kan tó ga, àwọn tó gbé ìlú ró kan tó ga. Ẹlòmíì wọ́n ní kọjá tó kún àfojìdí èèyàn, odidi ẹ̀jẹ̀ èèyàn ṣe tutù, oríṣiríṣi àwọn ìrúbọ tí ò nítumọ̀ wọ́n á lọ ṣe nítorí pé kí nǹkan kan ó lè da. Àwọn á ní kílù yìí tó tòrò, ó ní nǹkan tá a ṣe, kí ọjà yìí tó kún ó lè tutù tá a ṣe. Ẹ má jáde o, wọ́n máa mú orò jáde lọ́sàn gangan, orò tẹ́nìkan ò gbọdọ̀ fojú rí. Wọ́n á dáre tilẹ̀kùn lọ́sàn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ègbé ni fún gbogbo àwọn tó fi ẹ̀jẹ̀ kọ́ ìlú, ègbé ni fún gbogbo àwọn tó fi ẹ̀jẹ̀ kọ́ ilé. Hallelujah. Hallelujah. Yorùbá bọ̀ wọ́n ní ilé tá bá fi tọ́ wọn èyí ló máa wó. Torí náà ẹ jẹ́ ká wá ohun ayé mọ níwọ̀n, ẹ jẹ́ ká rẹ ọkàn wa sílẹ̀. Ẹ má jẹ́ ká wò pé ó dìgbà tí ń bá bá tẹnìkejì tán jẹ́ kí n tó ga, ó dìgbà tí ń bá pa ènìyàn kí n tó ga, ó dìgbà tí ń bá ta ènìyàn sílẹ̀ kí n tó ga, ó dìgbà tí ń bá ṣe in fact gbogbo nǹkan wọ̀nyí. Olórin kan ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn, Bíbélì gan sọ bẹ́ẹ̀, tó jèrè gbogbo ayé tó dẹ̀ sọ ẹ̀mí ẹ̀nù. Ó ní kí ni ó fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀. Nítorí ìdí èyí ọ̀rọ̀ Ọlọ́run rọ̀ wá ní oṣù yìí pé ká ṣe gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ bá mi wo ẹsẹ̀ 13. Kíyèsí tí Olúwa àwọn ọmọ ogun kọ pé kí àwọn ènìyàn náà má ṣe làálàá fún iná àti kí àwọn ènìyàn náà sì máa ṣe ara wọn láàárẹ̀ fún asán. Yes. Nítorí tí ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi tí ó bo òkun. Èyí ni fún ẹni tí ó fi ohun mímu fún aládùúgbò rẹ̀ ṣẹ̀tìgbọ́, tí ó sì fi ọtí líle rẹ̀ fún un. Yes. Tí ó sì jẹ́ kí ó mú àmupara. Yes. Kí ìwọ bá lè wo ìhòòhò wọn. Hallelujah. Ilé wà láàrin àwọn ọkùnrin sóbìnrin. Àwọn obìnrin míì wà tọ́n bá gbà nígbà nínú ayé, tọ́n bá gbà, tọ́n bá mọ̀ pé ọ̀rẹ́ àwọn ni. But èmi máa ń sọ fún wọn, màá ní kí ló wà nínú ọ̀rẹ́ jàmbá, ọ̀rẹ́ mi ìsúsú mi ìbílísì, ọ̀rẹ́ tó tàn ẹ́, tó mú igbó tó fi sínú ọtí, tó wá rọra rẹ sínú ẹ̀ tó tẹjọ ẹ̀kàn ní áùtì kékeré lẹ́bàjọ lọ, ó ṣáà ń tàn ẹ́, ó ń tàn ẹ́, ó ti ń dẹ́ ti pẹ́. Ọjọ́ tó máa mú ẹ ìwọ náà ti mú pé fàájì ní máa pọ̀ṣìbọ́ rẹ̀ mi ni, kò sí nǹkan kan láàrin wọn sọ pé àwọn ọjọ́ fẹ́ ra o. At the end of the day bó ṣe mú gbogbo kí ní ẹ̀ tán, jagunla bí bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ó jára ẹ̀ sí òwò kó bá lè wò ẹ̀. Wọ́n tẹ pápẹ́ fún, wọ́n tẹ fọ́rẹ̀ náà, wọ́n fọ́rẹ̀ ṣe yẹ̀yẹ́, wọ́n á rọ rẹ̀ yó, wọ́n á rọ yó, ọ̀rẹ́ á túra sí òwò. Ṣé ẹnikẹ́ni tó bá mú nǹkan oògùn olóró mọ́nú ọtí, ṣé ẹ ti mọ̀ pé ọpọlọ ẹ̀ máa ní problem, orí ẹ̀ máa pariwo ní ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Ààrẹ lómi tó yẹ tó bá fẹ́ mú nǹkan báyìí, ọ̀rẹ́ mi ìwọ náà jẹ́ kí ní ìwò, ó ti máa bọ́ sí kọ̀rọ̀, á ti fi irun sínú igbó fún un. Nígbà tó bá ti fi irun sínú igbó, kò sí ní bí yẹn bá ti mú mọ́ igbó yóò ya wèrè títí ni, wèrè wọn kì í ṣe wò. Ọ̀rẹ́ tó yẹ pé ìwọ́n tó mọ̀ pé igbó mímu ó mọ̀ ó burú gan, tó bá fẹ́ fi ṣìkà èèyàn, tó bá lè já ẹran, tó bá fi sínú ẹ̀ fún ẹ, tó bá gbé fún ẹ pé kó bá mú báyìí, ó dáràn nìyẹn. Téèyàn ò bá rí olóòótọ́ èèyàn, wèrè irú ẹ̀ ṣòro wò. Ẹ̀kẹ́ hallelujah ńlá o. Hallelujah. Wọ́n fẹ́ fi ṣẹlẹ́yà, wọ́n fún un ní nǹkan mu, wọ́n rẹ nǹkan sínú ọtí fẹ́lòmíì, wọ́n fi nǹkan sóúnjẹ fẹ́lòmíì, wọ́n fi nǹkan sínú omi fẹ́lòmíì. Kì í ṣe pé ó dìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bu nǹkan sí àwọn náà délé ẹnìkan ní mínírààsì yẹn fúnra mi ni mo ṣí, gúdà yẹn fúnra mi ni mo ṣí, ṣẹ́rọ mi yẹn inú àmú wọn gangan mo ti ṣí.
tí wọ́n bá fọwọ́ gbé nǹkan fún yàn lásán iṣẹ́ ti wọnú ẹ̀. tí wọ́n bá fọwọ́ gbé nǹkan ẹni tó níṣẹ́ lọ́wọ́ tó bá fọwọ́ mú nǹkan tó bá fọwọ́ tẹ́ǹdì lásán tó bá bù fún ẹ tó bá gbé sí kọ́ọ̀pù tó bá gbélé ẹ lọ́wọ́ tó bá gbé òògùn pé kéèyàn jẹ́ poison ni bí èèyàn ṣe máa kú dànù nìyẹn. àìmọye iṣẹ́ tó ń gbé wọnú nǹkan láì ṣe bóyá pé ẹ ti ẹ̀rí nǹkan kan nú ẹ̀. ọkàn á dẹ̀ balẹ̀ kó wọlé sí minerals. ṣé ẹ tí rẹ̀ ń tó jẹ bisikíìtì rí táyé ẹ̀ bàjẹ́ ẹ̀ rẹ̀ ń tó lásùwìtì rí tí ò tẹ̀ nítumọ̀ mọ̀ tí tọmọ yẹn ń jẹ́wọ́ ní skul pé nínú súwìtì lòun ti máa ń gba ògo àwọn ọmọ ọlọ́mọ. hallelujah láwọ ọkàn wa balẹ̀ inú wa dùn kalẹ̀. tí a bá wo ẹsẹ̀ tó gbẹ̀yìn ẹ bá mi wo ẹsẹ̀ tó gbẹ̀yìn. ṣùgbọ́n Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀ mímọ́ jẹ́ kí gbogbo ayé pàrọ̀ níwájú rẹ̀. tá a bá ti wà nínú ilé Ọlọ́run ẹ jẹ́ ká máa ṣe gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ jẹ́ ká máa ṣe gbogbo níwọ̀ntúnwọ̀nsì. hallelujah bá wọn mi yà sí mímọ́ wọn mi yà sí mímọ́ oníbodè kan dà. hallelujah láwọ wọn mi yà sí mímọ́. tá a bá ti wà nínú ilé Olúwa ẹ jẹ́ ká parọ́rọ́. Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀ kí gbogbo ayé kó parọ́rọ́ níwájú rẹ̀. ẹni tó bá ti ń sùn rọ́ sínú ìwé díẹ̀ ṣòtìbọ́ wọ́n ṣáà rọ́ sínú ìwé nígbà tó wọ́n máa fi tó jọ́ márùn-ún omi yẹn á jáde. omi yẹn ò lè ṣe kankan fétí ẹ̀. rọ́ omi sínú ìwé díẹ̀ tó bá ti sùn tó bá ti dijọ́ tó bá ti ń bọ́ ṣọ́ọ̀bù òní wá kó máa kó fẹ́ sùn. èṣù ló máa ń kúnyàn lọ́run lábẹ́ àdúrà lórúkọ Jésù. èṣù ní jẹ wá lérè. mi ò tí gbọ́ kó romi sétí ẹnìkan bẹ́ẹ̀ yẹn o. àwọn tó ṣì sún wà o àwọn gbogbo kọ́nà yẹn ní ṣọ́ọ̀bù lórúkọ Jésù yóò dára fún yín. ọkàn yín á balẹ̀. oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. oṣù ìbùkún ló máa jẹ́ fún wa. oṣù alálùbáríkà ló máa jẹ́ fún wa. a ó ṣe àṣeyà a ó ṣe àṣeyọrí. ọkàn wa yóò balẹ̀. a ó ní àdìtó a ó ní àdìṣẹ́kù Jésù. tèmi jẹ́ má jẹ́ kí n bá rìn lóṣù yìí. ọ̀rẹ́ tí ó ṣe tèmi láburú má jẹ́ bá rìn lóṣù yìí. Olúwa kó mi yọ pa mímọ́ lóṣù yìí Ọlọ́run mọ́lẹ̀. Ọlọ́run ìyanu má jẹ́ bọ́ lórí burúkú ọkọ̀ má jẹ́ bọ́ lórí burúkú rìn pọ̀ lóṣù yìí. ọ̀rẹ́ tí ó pa mí tí ó bà tèmi jẹ́ Olúwa má jẹ́ bá rìn lóṣù yìí. Olúwa yà mí yà Sàtánì lóṣù yìí. ṣe mí lógo lóṣù yìí Ọlọ́run àánú. ṣe mí lógo lóṣù yìí Ọlọ́run ìyanu. gbọ́ àdúrà Jésù Olúwa wa. ó sọ fún Ọlọ́run Olúwa lóṣù yìí tó bá kẹ́mi nìkan Olúwa jọ̀wọ́ má gbàgbé mi níbi ìjẹ níbi ìmú níbi kí gbogbo tí bá ti rìn káàkiri lóṣù yìí láti wọ́n ju òjò mi. Ọlọ́run má jẹ́ pàdé ohun tí ó jẹ mí lórúkọ Jésù Kristi. tó bá kẹ́mi nìkan níbi gbogbo lóṣù yìí Ọlọ́run má gbàgbé mi. já sí ọ̀rọ̀ ayé mi kò yá sọ ní àdúrà. Ọlọ́run ayérayé Ọlọ́run ìmọ̀lẹ̀ ọba Olúwa oṣù yìí lọ́wọ́ Ọlọ́run ìmọ̀lẹ̀ má jẹ́ ra ní pẹ́sẹ̀ sí lóṣù yìí ó. tó bá kẹ́mi nìkan lóṣù yìí Ọlọ́run má gbàgbé mi. Olúwa dáwọ́ lé mi ní sí mi.